ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin èèyàn mi kí à ń fọkàn bá mi bọ̀. Àwọn ẹyin yẹn wọ́n wá kó sínú goro báyìí, inú goro, inú drum ló máa kó sí títìrì bó ṣe máa wà nínú drum, wọn wà nínú drum, wọ́n wá kó náà mọ́, wọ́n á dáná sí lábẹ́, iná yẹn wá máa ṣe yìí, iná yẹn máa wà dáadáa, iná yẹn máa sè ẹyin yẹn, wọ́n máa sè jiná. Nígbà tó bá sè jiná, wọ́n á wá mú ẹyin yẹn, wọ́n á wá dà sínú, kó tó dà bẹ́ẹ̀, kó tó di pé wọ́n dà sínú ẹyin nínú orí náà. Àwọn ṣọṣọrọ eléyìí náà ń pè ní ṣọṣọrọ. Àwọn ẹyin yẹn wọ́n máa yọ kúrò lára ẹ̀, jẹ́rìí pé kò sí ẹyin lára ẹ̀ mọ́, kò sí ẹyin lára eléyìí mọ́, àti rí jàre, òun náà ń pè ní ṣọṣọrọ. Ẹ̀rí, kò sí ẹyin lára ẹ̀ mọ́. Ẹyin yẹn ni wọ́n dà sínú inú drum yẹn, inú drum yìí náà dà ẹyin yẹn sí, ni wọ́n sè jiná dáadáa. Wọ́n máa dà ẹyin yẹn sínú drum kan, wọ́n máa fi ẹsẹ̀ tẹ̀ nígbẹ̀yìn tó bá ti tutù.